ẹ̀yin tẹ́ bá ní ènìyàn ní orílẹ̀-èdè Amẹ́ríkà ẹ tètè pè wọ́n o. ìròyìn tó tó wa lọ́wọ́ ní yàjóyàjó ló sọ báyìí wípé ó kéré tán ènìyàn tí iye wọn tó 93 ló ti kú nínú ìjàmbá iná ní ilẹ̀ Amẹ́ríkà tó ṣọṣẹ́. ó kéré tán ènìyàn tí iye wọn ti tó 93 níye, ìyẹn mẹ́tàléní-àádọ́rùn-ún ló ti gbẹ́mìí mì lẹ́yìn tí iná kan gbilẹ̀ ní agbègbè Mulu ní ìlú Lalina ní orílẹ̀-èdè Amẹ́ríkà. iná ńlá tó sọ yìí láti pápá ni wọ́n ti ṣàpèjúwe gẹ́gẹ́ bí èyí tó lágbára jù nínú ìtàn ilẹ̀ Amẹ́ríkà ní báyìí tí wọ́n sì ti gbìyànjú láti mọ iye àwọn ènìyàn tó kú. gómìnà ìpínlẹ̀ Hawaii ni ó ní ó ṣeé ṣe kí iye àwọn ènìyàn náà tó kú kí iye wọn kọjá iye tí wọ́n sọ yé pé ó kú. bákan náà ló ní àwọn sì ń wá ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí nínú ìjàmbá iná náà. bẹ́ẹ̀ sì ni àwọn mìíràn fi ilé wọn sílẹ̀ láti sá àsálà fún ẹ̀mí wọn. nínú ọ̀rọ̀ rẹ̀ gómìnà Awan Jones Green ó ní ìjàmbá tó kọjá àfẹnusọ ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ọ̀hún tó sì pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. ní báyìí gómìnà náà ní ìgbìyànjú ń lọ lọ́wọ́ láti lè tètè pèsè ìlera àti ilé ìgbé fún àwọn tó lùgbàdì ìṣẹ̀lẹ̀ ọ̀hún. bákan náà ló ní ìgbìyànjú ń lọ lọ́wọ́ láti wá àwọn mọ̀lẹ́bí tó sọnù lásìkò tí wọ́n ń sá àsálà fún ẹ̀mí wọn. ẹ̀yin tẹ́ bá ní ènìyàn ní ilẹ̀ Amẹ́ríkà ẹ tètè pè wọ́n kẹ́ ẹ ṣèwádìí o. kọ́lọ́run má jẹ́ ká ṣòfò ọmọ.